Bayram, Yemi mi kevas na? Good afternoon, viewers. My name is Yomi. I'm from Ogun State. Today is one of the happiest days of my life. Today is my wedding. I thank God for everything I've been doing in my life, guiding me in everything I'm doing, in terms of my job, in terms of my family, giving me long life and prosperity. We are told that you people are coming to court for registry today. And right now we are in court for the registry. Alright. Anytime for this moment, I believe we'll be going in for the registry. Alright. So what can you say about what's going to come up? Yeah, all I have to say is that I truly love my wife. Okay. That's the reason why we're here. We're not just getting married because I would say God has joined us together before today. Because we're ready together, we're living together, we have issues, we have a son, we have an upcoming child that is coming up. So we just feel like to do what is right, what the government wants, and what God also wants. Thank God for everything. If you just tell us your stage name and your nickname. People call me X-Man. I'm one of the explosion. I'm a Nigerian artist, Nigerian hip hop artist. I'm also an editor. I'm the producer of golf entertainment in the Ketchy Golf Club. So I thank God for everything, for blessing me, for guiding me, for seeing me through, for everything I've been in my life. My God is awesome, you know. Death is the part. Tested, okay. Congratulations. Thank you.
was the registry today, sir? It was awesome. It was awesome. I'm so happy. I'm so thankful. Okay. Can we hear from your sweetheart? It was interesting. Okay. We were told that marriage, love is kind, love is not boastful, love is sweet. Honest. And I was told that you guys have been joined together. And how, what are we expecting from you guys after the court wedding? Expect the glory of God in us. The glory of God in us. Okay, and we are told. Abundance, blessing. We have triumphed over every circumstances in life. We are moving from glory to glory. We thank God for everything that you have done. Are we expecting the wedding ceremony on Saturday? Yeah. It's please, can you just tell us where and where is the location? And yeah, the location is at Yanapaja DFA. So that's what we're doing it, and it's going to be awesome. Okay. Colorful and glorious. Yeah. I was...
mi fa tebu si yawo eyin ore yawo e ma lo o eyin ore yawo e ma lo esimo bi esimo bi ejo. Yeah.
ọkọ yóò dé kọ yìí. Adéfínlẹ̀ ni tó lè kọ́ wọ́n. Ọkọ yóò tẹ̀ ẹ máa ń ṣe Mrs. Oyelo. Mrs. Oyelo. Please, I would like you now to get up. Ọwọ́ ẹni gbogbo la fi ń bọ ọbẹ̀, ọwọ́ ẹni gbogbo náà la fi ń gbà á. Láti máa yà wọ́n ní ìṣẹ́jú second by second. Ẹ máa ṣàlù wọ́n. Àti tìmí lẹ́yìn wọ́n ní ẹ̀kọ́ tí fún ọkẹ́ máa tì wọ́n lẹ́yìn. Àwọn olùdókòwò máa bọ̀ ọ̀dẹ̀ lójú sílẹ̀. Wọ́n gba ọ̀gbọ̀n lójú sílẹ̀. Kò fóra aṣáájú, kò fóra panla. Ìyàwó, please. Mi ò fẹ́ sọ ìbọn. I don't want to get lost. I don't want to get lost. Mo sọ wà ní ìdílé àtàwà. Bísí wa wá kúlẹ̀ nínú ẹsẹ̀ méjèèjì yẹn. Bàbá wo lè fẹ́ dajú mú àkàrà òyìnbó tó gbé sọ́wọ́ yìí. Àkàrà òyìnbó ni mo pè ó. Ọ̀pọ̀ ẹṣin màá dé ìlú òyìnbó. Ìwọ náà màá dé ìlú òyìnbó. Ọmọ ẹ̀ ọmọ dé ìlú òyìnbó. Tó bá dé ìlú òyìnbó wọn nídàbí kúlé kan. Kúlé tó ń gba ilẹ̀ ní Amẹ́ríkà nígbà tó dé yìí bá bẹ̀rẹ̀ sí ké zut. Ọ́fíìsì ló pẹ́ máa ti ṣiṣẹ́. Màá dé ìbá dúkọ̀ dúró lọ ọmọṣẹ́. Ìwọ náà wàá ti dé ìbá dúkọ̀ dúró lọ ọmọṣẹ́. Nísì wàá wá kúlẹ̀ ní ẹsẹ̀ méjì ẹ. Because in Bible, if you do read your Bible very well, Bible told you that he is a God, a small God of yours. And I want you now to respect him as a small God, which Bible said he is to you. Now get down on your knee and make sure you feed him. Ẹyọ ìdúgbò fọ́nà wíjẹ sọ́dẹ̀ ìyá sọ́dẹ̀ ibi ẹ̀ máa bọ̀ sí. Ẹjọ́ ń tọ́jú ọlọ́run ó fi ṣẹ̀jú méjì. Ìyá sọ́dẹ̀ ìṣòro ló ń bá fún un. Máyọ̀ gbogbo ìyá ló ń bí. Thank you. This is so. Thank you. Please. Ẹjọ́ ń tọ́jú ọlọ́run ẹgbẹ́ owó tó bá fún ọkọ̀ nínú oúnjẹ tán. Ẹ kí n dẹnu kú. This is a glass cup for you. Thank you. DJ, please, you don't have much time to spend here, please. Mr. Oyelo, come on to go back as English because when you are on suit, I want to like remember when I was in America. Please, listen, this is your wife. Yes, yàwó ẹ gbogbo ti ẹ wíwá yẹ. Torí yàwó ẹ yìí, màá bá wo bí túlítúlì bó ṣe lè fìdí ẹ nínú ilé. Wọ́n ní ilé láti kẹ̀sọ́rẹ́ òde. Wọ́n síbi tá a wà yìí, ibi gbogbo ọmọ ti mọ ibi tí gbàgede gbogbo ti dé inú yàrá gbogbo fún ààrẹ. Champions League wà lẹ́nu ẹ má gbàgbé. Ọkọ àti ìyàwó ti ẹbí wọn kì í gbọ́ ọ̀sàì. Ẹ̀yin rẹ fún tẹ́gbẹ́ lọ ṣe lè fún ilé wọn ẹ back-off. Mo fẹ́ kẹ́ bá mi nù ní oúnjẹ tẹ́ bá ti nù tán kẹ́ bá mi fi ẹlẹ́rìí dòdò kẹ́ bá mi fi tì lẹ́nu. Ìyẹn ló máa fi mọ̀ ní pé kẹ́ lẹ́nu mẹ́nu. Kọ́ ọ ní mẹ́tẹ̀ kọ́ ń mẹ́tẹ̀ yìí ó máa ní sùn. Àlú lọ sí. Pẹ̀lú sísàntì. Àlọ́ sẹ́dọ̀ tó ń lé ẹ̀wà kàkọ́. Thank you. If you are with your husband, clap your husband. Bàbá ìdè ọ̀lẹ́ ìwà kàkọ́ ni fún bá This one na ẹlẹ́rìí dòdò. Ẹlẹ́rìí dòdò máa ń pe lẹ́yìn. Ṣé ó yẹ yín? Ọ̀pọ̀ ńdísì ó wá fẹ́ fún ìyàwó ẹ̀ ní ẹlẹ́rìí dòdò. Ọ̀pọ̀ ìyàwó ẹ̀ pẹ̀lú fọwọ́ ní ọlọ́yà pé lẹ́kọ̀ọ́ lọ́ọ̀lì. Lẹ́kọ̀ọ́ lọ́ọ̀lì. Òjò ní òde wọ̀ mi. Tèmi náà àwọn ìwọ̀ mi.
Come on, you have a boy who won it. You want me, but you know, you want me. Chelsea, you know, you got your what, Yako, Papa, your what, Papa, Oko, at your mouth, come on, your photo, you take me. At your little one, you are so here, but no, I like it. Give up our party, you have a lot of people I want to buy, even if I go to my teacher, then I'll see you, I'll buy it. At your iya pa ati baba ko e jo ba ja foto yi bayi lori keki e jo sori olohun the father of the and the mother of the good e jo ma ko e ma ko e ma ko mami iyawo daddy iyawo e jo ma ba ba ja foto lori ikeku sey awon foto yi ni ojo waju so ba wo iru le mama joni tori pe nko e je bi se ko ba nja. We knew we'd get there someday. They said, I will. They'll never make it. But just look at us from where we're from. We're still together, still going strong. You're still the one I run to, the one that I belong to. You're still the one I want for life. You're still the one that I want. Your explosion. What's up? What's up? Yeah, you giving me something every time I see you. Yeah. Rules and don't die. Only family, family. Yeah, she really fat. Don't want me be a team. I told them I could feel what's up with the lady for me. For me, like the lady for me. Man, my body just like my style. You got a person, they don't look at me. All the ladies, I like your style. Look at your man. I do,
to the beat. When I first saw you. Whoa! We'll be catching our phone live in the Anapaja at X-Man of the Explosion Wedding. He's a superstar, he's an artist. He has been in the game for ages. They can't really tell the actual date. But right now, I'm telling you, if you can look at my hand, can the camera view, I've eaten a lot. I drink a lot to the celebrant. And what can we say? Hello, good afternoon viewers. My name is Yomi. I'm hanging around with my wife. Just married, just wedded. You can and check you can it out. See. This is my ride. And look at me right here. Can you see it? This is the happiest day of my life. You know, I've never expressed happiness like today before. Wow. You know, I thank God for everything I've done in my life. The great God, the wonderful God. I'm so happy. Everything went smoothly. You know, God is great. Look at my power and I got one. That's so reality, reality. So nevertheless, action. Nevertheless, we thank God for today, because today is a glorious day in one of Nigerian artists' life. His name is X-Man. And right now, I want the beautiful wife that we just married. I want her to just say something about today. Before I say anything, I would like to sing a song. Wow, interesting. I'll never know you will favor me this way. Come on. I'll never know you will honor me this way. I'll never know you will favor me this way. Favor me this way. Thank you, Jesus. I'm just awesome guy. Happy. I give God all the glory, honor, and adoration because He has made a promise to me that He's going to make today what will happen in my life. And to give God the glory because He perfected His work in our life. And thank God because I also now am not married to as my flash you ring very well, right? Flash message. Hey, yo, you ladies outside there, you guys also there, don't touch it. These guys are sacked.